ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà tẹlifíṣọ̀n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìwó, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ọmọ aládé, ẹ mọ̀ súnmọ́ bí ẹ máa rí pé lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ ọba Olúwo ó fẹ́ dá họ́wùhọ́wù lẹ̀, oríṣiríṣi lásà ń gbọ́ tó ń jáde. ẹ̀yin èèyàn, àṣírí ńlá ti wá tú. àwọn bàbá máa ń sọ nǹkan kan, máa ń pòwe kan wípé ẹ rí oko lóko kún kẹ́ tó lọ gbin ẹ̀pà síbẹ̀. ṣẹ́rí lórí ọ̀rọ̀ ọba Olúwo, ọ̀pọ̀ àṣírí ńláńlá tú. bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀yin èèyàn, ìyàwó tó Olúwo kọ̀ ọ́lẹ̀, ìyẹn ọmọ Canada, ọmọ bíbí orílẹ̀-èdè Canada tó kọ̀ ọ́lẹ̀, ó mọ̀ tú nǹkan. Dr. Lamaiki eléyìí ga o, àṣírí tú polongo o. ṣẹ́rí fọ́nrán tẹ́ fẹ́ wò yìí, ó sọ gbogbo nǹkan tí ọba Olúwo tó jẹ́. torí ẹ̀ ló jẹ́ kí n pòwe yẹn wípé ẹ rí oko lóko kún kẹ́ tó lọ gbin ẹ̀pà síbẹ̀. ẹ sì mọ̀ wípé ikún rèé, ó fẹ́ràn àti máa jẹ̀pà. ẹ̀rù Ọlọ́run ó bà yín ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ bá gbọ́ gbogbo àwọn àṣírí ńláńlá tẹ́ẹ̀kan tí ẹ̀ gbọ́ rí. ṣé bẹ́ẹ̀ náà ti gbọ́ nígbà kan tán ní ọba Olúwo Canada ní gbé. ẹ wá gbogbo àwọn àṣírí tó lágbára. ń bí ọ̀rọ̀ ọba Olúwo dúró, gbogbo àwọn lọ́balọ́ba tó jẹ́ ọba lọ́ba ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn afọbajẹ nílùú Ìwó, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ bí ọ̀rọ̀ dé dúró yìí. bẹ́yìn náà bá wo fọ́nrán yìí, ẹ mọ̀ wípé wọ́n rí oko lóko kún kó tó di pé wọ́n lọ gbin ẹ̀pà síbẹ̀. Dr. Lamaiki, mo gbé òṣùbà káre fún yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lórí fọ́nrán yìí pẹ̀lú àwọn analysis kan tẹ́ ẹ mú jáde. ṣe rí ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá wo fọ́nrán yìí tán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé yín tó ń ṣẹlẹ̀ ń lù wò, gbogbo plan, gbogbo strategy tí wọ́n fẹ́ lò láti balẹ̀ Yorùbá jẹ́, gbogbo ẹ̀ pátápátá ni Dr. Lamaiki náà ṣe kíni ni wọ́n tú. kéèyàn ó tú fún àtẹ̀dọ̀ nǹkan, wọ́n tú nínú fọ́nrán yìí. torí ẹ̀ gbogbo ṣùgbọ́n kárí fún Dr. Lamaiki fún iṣẹ́ takuntakun. ẹ̀yin èèyàn wa, mo gbé fọ́nrán sí, ẹ bá wa ṣí àẹ́pin kó dé gbogbo ibi tó yẹ ó dé. bóyá táwọn afọbajẹ ìlú Ìwó náà bá wo eléyìí, bóyá wọn ó gbégbèsè àbí wọn ò ní gbégbèsè. ẹja mọ̀ wò, ẹ wo fọ́nrán rẹ̀. tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà. ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì, Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 7025 47 5427 +234 7025 47 5427. bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu. arábìnrin ní fọ́nrán ibi tó ti sọ wípé Olúwo, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ gbèrú lénìí tán ń pariwo pé ọba mùsùlùmí ni ìgbà wo, Olúwo tó mú arábìnrin lọ sí ẹ̀yìnkùlé níbi tí wọ́n sin òkú àwọn ọba sí, tó ní kó wá lọ mọ búra fóun lórí àwọn sàárè ọba. ṣénú Kúránì náà kọ sí pé kẹ́nìkan lọ mọ búra fẹ́nìkan lórí sàárè? I'm going back because you're saying to me you're not happy in the marriage. What did I do to you? What did I do to you? I didn't do anything to you. Canada, you were sleeping with... Yeah, why? How can you be sleeping with the damn maid? You're sleeping with the maid. Okay, will I be happy about everywhere we go in the town I have to look in her ugly face everywhere? Do you think how that will make me feel?
how do you think that makes me feel? Okay, then she can. How do you think that she should go and die? Yeah, she should go and die. That's what she's wishing for us. ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí gbogbo yín ń rí tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kì í ṣe pé ó ti ń ṣẹlẹ̀ ohun tí ẹni tá à ń pè ní Olúwo lénìí emir àwọn Fúlàní tó wà níwò Abdulrasheed Akànbí tó ti pèrò ẹ̀ tó ti pinnu ẹ̀ tipẹ́tipẹ́ ni nítorí pé kì í ṣe pé a fẹ́ jọba a fẹ́ túlẹ̀ Yorùbá ṣe ló bá wá eré ọlà eré kémi náà lè là kí n di gbajúmọ̀ kán mọ̀ mí káàkiri àgbáyé ló bá wá ṣé irọ́ ni mò ń pa ṣóòótọ́ ni èmi àti yẹn àjọ tẹ́tí gbọ́ ní ẹnu ìyàwó tí Olúwo kọ́kọ́ fẹ́ gbogbo ìgbà tá a dẹ̀ ń sọ yìí nígbà tí arábìnrin tó ń sọ gbogbo ọ̀rọ̀ yìí tó ń tú àṣírí ọ̀rọ̀ ò tí ì débi tó dé yìí o kò tí ì máa rí báyìí o ṣùgbọ́n ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé ìwọ tó bá rántí ọ̀rọ̀ yẹn àbí tó gbọ́ ọ̀rọ̀ yẹn ńgbà yẹn tó bá ń wo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn bí ìgbà tóbìnrin yẹn ń sọ àsọtẹ́lẹ̀ tó ń kìlọ̀ fún àwọn ọmọ Yorùbá nígbà yẹn ni káàka ọ̀rọ̀ yẹn kún tá a kà kún pé ìjà ló dé lórí dòwe láàrin ọkọ àtìyàwó ṣùgbọ́n tẹ bá mú ọ̀rọ̀ yẹn lénìí tẹ bá gbọ́ tẹ wá ń wo ohun tó ń ṣẹlẹ̀ òye ohun tó ń ṣẹlẹ̀ yìí àti ibi tó ṣeé ṣe kọ́rọ̀ ìjà sí yóò tètè yí ọ̀pọ̀lọpọ̀ wa ó sì ṣe pàtàkì ó ṣe kókó nítorí ìwọ tó bá ń fojú ẹ̀sìn àbí ẹlẹ́sìn wo ọ̀rọ̀ yìí ò ń ṣe àṣìṣe ni o ò ń ṣe àṣìṣe ni ọ̀tọ̀ ni ẹni tó ń ṣe nǹkan nítorí Ọlọ́run tí wà á ti ẹjọ́ lẹ́ẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ ọ̀tọ̀ lẹni tó ń ṣe nítorí ẹnu tiẹ̀ nítorí àtijọ́ àtimu tiẹ̀ tó wá ń tàn yín pé òun ń ṣe nítorí tọlọ́run nítorí Ọlọ́run tí wà tóun jọ ń pè àti ẹ̀sìn táwọn jọ ń ṣe mo fẹ́ jẹ́ ká yà á sọ́tọ̀ ọ̀tọ̀ ká mọ̀ ìyàtọ̀ tó wà ń bẹ̀ màá sì pe àkíyèsí àwọn ọmọ Yorùbá sí nǹkan kan tó dàbí pé ó ti ń ṣẹlẹ̀ nígi imú wa it's already taking place but we are not paying attention. inú mi máa ń dùn tí n bá ráwọn ọmọ kan Yorùbá tán bá ń sọ̀rọ̀ ó dàbí ọ̀rọ̀ tí ààrẹ òpìtàn sọ ni pé wọ́n wẹ àwọn sínú mùsùlùmí o wọ́n pe àwọn wá sínú mùsùlùmí o wọ́n bí àwọn síbẹ̀ ni irú àwọn yẹn èmi máa ń fi wọ́n ṣe àpẹẹrẹ pé àwọn ẹni tó mọ nǹkan tó ń ṣe rèé wọ́n bá níyàn níbẹ̀rù Ọlọ́run pé irú àwọn ilé alẹ́ mọ́ tọ́ka sí wọn pé wọ́n níbẹ̀rù Ọlọ́run ẹni tí wọ́n pè tí wọ́n bẹ̀bẹ̀ pé ó dáa bá wa ṣe fún ẹ̀sìn bá wa fi bu ẹ̀sìn láṣìírí mọ́ sọ ojúlówó ìtàn fún wọn mọ́ bá wa fi rọ́ sínú ẹ̀ tó yarí tó ní rárá o wọn ó ṣe wá mọ́ parọ́ kẹrí pé ẹni yẹn ẹni tó níbẹ̀rù Ọlọ́run ni ẹni tó mọ nǹkan tó ń ṣe ni Ẹlẹ́dùmarè á sì bá wa dì wọ́n mú ẹ̀wọ̀n ní ṣubú dànù láṣẹ Èdùmarè ikú ò ní pa wọ́n ní rèwerèwe tòrọ́ ọ̀dọ́ ni wọ́n gbogbo ẹni tó bá robi sí wọn gbogbo ẹni tó bá ní kán kú lọ́mọdé Ẹlẹ́dùmarè á bá wa yí padà á jẹ́ kán dàgbà kán dógbó gbogbo èrò burúkú tọ́tà bá rò sí wọn Ẹlẹ́dùmarè á bá wa kó ó dilé ọ̀tá láṣẹ Èdùmarè àmọ́ lóore bẹ́ẹ̀ ṣe dúró tán àmọ́ lóore Ẹlẹ́dùmarè á bá wa dúpẹ́ lọ́wọ́ yín mo kí yín o ìyáàfin Àtinúkẹ́ Ọlátúndé ẹ ṣé gan ni ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fọ́nrán talákọ̀ọ́kọ́ ẹ̀ sí mo lè má dá dúró ó sì ṣeé ṣe tí n bá rí bìkan tó yẹ kí n lọ́ra sọ̀rọ̀ lérèfé kí n dá dúró kí n sọ̀rọ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ìgbà tá a bá wá ṣe tán a wá lọ sórí ètò kan tí bàbá wa olóyè Lájí Abbas ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n tún jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá kẹ́nikẹ́ni ò sì lè yọ wọ́n kúrò ńbẹ̀ wọ́n tún jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá pàápàá àmọ́ ẹ jẹ́ ká fi eléyìí ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká jọ tẹ́tí gbọ́ ohun tí arábìnrin tó ń sọ. And his excuse is, I'm a king and I'm allowed to do these things. And it's, when I met him, I even expressed that I'm not interested in queenship because I'm not interested in all the concubines and all the
ẹ pẹ̀lẹ́ ṣé ẹ wà lórí ètò pẹ̀lú mi ẹ mọ́ kú mbẹ́ o níwọ̀nba àgbà tẹ́ bá ṣì wà lórí ètò pẹ̀lú mi ẹ má kúrò mbẹ́ àwọn ará bí ló ń dánṣẹ́ ọwọ́ wọn wò bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ fún yín wọ́n ń dánṣẹ́ ọwọ́ wọn wò lọ́wọ́ ni ó yẹ ọmọ tó ń sunkún ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún á tún fọ́nrán yẹn gbé padà sókè á gbé wọlé ẹ má bínú o kẹ́nikẹ́ni má pè mí lákòókò yìí mi ò gbà pé ẹnikẹ́ni má pè mí báyìí mi ò tíì gba ìpè nígbà tó bá tó àkókò tá a gba ìpè á máa gbà ẹ jẹ́ n kọ́kọ́ mú àwòrán tìbí wá. And his excuse is, I'm a king and I'm allowed to. Eré ni wọ́n ń ṣe ẹ máa bá mi tẹ like and love ẹ sì máa share ètò yìí the more ẹ spread ẹ kípa wọn mọ ká kágbára wọn mọ gbé ẹ bá mi pín. Do these things, and it's, when I met him, I even expressed that I'm not interested in queenship because I'm not interested in all the concubines and all the other wives. It's something that I know I cannot handle. I'm not an born African. I'm of African descent, but I'm not born in Yoruba land. So ẹ má bínú mo sáré gbìyànjú àti lóòdù gbogbo kìíní yẹn padà nítorí ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀yin ń wò mí látilé nǹkan kan ṣẹlẹ̀ ní ìsìn gbogbo fọ́nrán gbogbo ohun tí mo ti ṣètò kalẹ̀ tí mo fẹ́ fi ṣètò ó pa ojú dé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ó máa wò pé ṣerú ẹ̀ ṣeé ṣe ni ó ṣeé ṣe ara ọgbọ́n àtinúdá àwọn bàbá wa tá à ń sọ fún yín nìyẹn tán ń parọ́ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ àwọn tán ń pera wọn ní mùsùlùmí àwọn náà ń dánrú iṣẹ́ yẹn wò lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ rí yẹn o ẹ wá lọ pè wọ́n kẹ́ bí wọ́n pé kán mú bí tán sọrú ẹ̀ sínú kùránì jáde fún yín wọ́n lè rí mú jáde ṣùgbọ́n máa lé wọ́n lè lò ọmọ àlè wọn lè lò ṣùgbọ́n wọ́n lè rí mú jáde nínú kùránì. Not equipped for all the spiritual the physical, the bad eyes, all the cattiness from the other wives. I don't have mothers, I don't have father, I don't have anybody, so it's just me against all these wives and all these girlfriends living in the palace. I told him I'm not interested in that. And he told me, I'm a Canadian, I'm from Canada. That is it. This is just all I was just saying to you, like, why out of all the women you would pick a 13-year-old? That's all I'm asking. Because I'm not going to, I can start over with that person. With a 13-year-old, you want to start over? Well, I should be listening to me. So you, a 51-year-old man and a 13-year-old is okay? If that man is an 88. No, you. For you. All you will say is yes or no. For you. But I'm going back because you're saying to me you're not happy in the marriage. What did I do to you? What did I do to you? I didn't do anything to you. Canada, you were sleeping. Yeah, why? How can you be sleeping with the damn maid? You're sleeping with the maid. Okay, will I be happy about everywhere we go in the town I have to look in her ugly face everywhere? Do you think how that will make me feel? How do you think that makes me feel? Okay, then she can. How do you think that she should go and die? Yeah, she should go and die. That's what she's wishing for us. So you go and tell the lady she anything to spoil me. I wasn't trying to spoil you. You did. I was not trying to spoil you. I was talking to my father. He told me. He said, "Oh, I was talking to my father. Your wife told me. Your wife. He was telling me. He was even making fun of you.
I wasn't wow, that I'm really alone in this place. I have nobody. I'm really alone and I don't have nobody. I wasn't trying to spoil you. How was I trying to spoil you? He's the one that brought me here. I wouldn't be here if that man didn't do. I'm civilized. I'm not from the bush. That is old way. I'm not interested in that. And when I catch him red-handed, he will say, but I'm a king. I'm allowed. Nobody will say anything because I'm allowed to as a king. So what can I do? It's just me and my baby. Then when I go and consult with older Iyalajes and older women in Yoruba culture, they will say, oh, Lori, just put it to God. You don't leave your husband. In Yoruba, you don't leave your husband's house. Kí lẹ rò? Ṣé rò pé arábìnrin yìí ń parọ́ ni? Kò kí ń ṣọmọ Yorùbá o, wọn bí sílẹ̀ Yorùbá o. Ṣé ó ń parọ́ ni àbó mọ nǹkan tó ń sọ? Àkọ́kọ́ mo fẹ́ jẹ́ ká mọ kinní kan pa arábìnrin yìí. Arábìnrin yìí bá a ṣe ń sọ pé Jamaica ni, wọn bí sí Jamaica o. Kò gbé Jamaica rí o, débi tá tẹ̀ ní bóyá ó tiẹ̀ mọ àṣà wa dúdú dáadáa. Bàbá ẹ̀ jọ ọmọ Jamaica. British níyà rẹ̀, Canada ni wọ́n bí òun gangan sí. Kò mọ nǹkan kan nípa àṣà àti ìṣe àwa Yorùbá títí di ìgbà tó wá sí Nàìjíríà tó fẹ́ Olúwo. Ẹ wá wo bí arábìnrin bó ṣe ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe àwa Yorùbá, bó ṣe ní ẹ̀kọ́ tó ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀ tó. Kẹ wá fi máa ṣe àkàwé ẹni tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Mo ń sọ eléyìí nítorí pé mo fẹ́ jẹ́ ká rí i pé òótọ́ bó ṣe ìhà tí òótọ́ yẹn tó kọ sóhun òun ló ń sọ. Arábìnrin ní fọ́nrán ibi tó ti sọ wípé Olúwo ẹni tí ọ̀pọ̀lọpọ̀ gbèrú lénìí tán ń pariwo pé ọba mùsùlùmí ni ìgbàwo. Olúwo tó mú arábìnrin lọ sí ẹ̀yìnkùlé níbi tí wọ́n sin òkú àwọn ọba sí tó ní kó wá lọ mọ búra fóun lórí àwọn sàárè ọba. Ṣé inú Kùránì náà kọ sí pé kẹ́nìkan lọmọ búra fẹ́nìkan lórí sàárè àbí ṣénu Bíbélì náà kọ sí? Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé mùsùlùmí ni kò nígbàgbọ́ ó nìkan ẹ má jà tanra wa. Mo ń sọ eléyìí nítorí pé ó níbi tí mò ń lọ lóhun tí mo fẹ́ mú jáde. Ẹ má jẹ́ kán fi ẹnikẹ́ni nínú wa rúgbó nítorí nǹkan táwọn fẹ́ jẹ, kán wá gba ilẹ̀ wa jẹ́, kán dá wàhálà lẹ̀. Ẹ máa rántí, ẹ máa refer back sí ilẹ̀ ibì kan ní ilẹ̀ Yorùbá. Ẹ máa wo bó ṣe dà lénìí, ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn tó dá wàhálà lẹ̀ lọ́jọ́ kìíní àná lọ́jọ́ sí, àwọn dà lénìí. Torí ohun táwọn fi ṣe ń gbà yẹn, wọ́n ti jèrè ẹ̀, wọ́n ti jàǹfààní ẹ̀, kálukú ti bá tiwọn lọ o. Àwọn wo ló ń rán wàhálà tí wọ́n dálẹ̀ lénìí? Èmi àtẹ̀yin ni o. Èmi àtẹ̀yin. Especially ìwọ tó bá lọ jẹ́ ọmọ Kwara tó wá láti Kwara, tó bá ní ara nǹkan tán dálẹ̀ nígbà yẹn, tó bá ní kò affect ẹ, ó tan rẹ ni o. Ó affect ẹ. Bóyá wo ò wá realize, bóyá ò gbọ́n débẹ̀. Ó affect ẹ. Torí tó bá wo Kwara bó ṣe rí lénìí, tó wo bí gbogbo nǹkan ṣe ń lọ, ó mọ̀ pé Kwara kọ́ ló yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Lọ wo ọdún tí wọ́n ti dá Kwara state kalẹ̀. Wá máa compare Kwara sáwọn state míì tọ́jọ́ orí wọn ò tó Kwara. Wá máa wo achievement, máa wo bó ṣe rí. Kí wọ́n fún rẹ̀ kó wá gbé gbèdékele. Kó wá wò pé tó tún yẹ ká tún lajú wálẹ̀. Kírú ohun tó ṣẹlẹ̀ ń gbà yẹn ó tún ṣẹlẹ̀ sí wa nínú ìlú míì nílẹ̀ Yorùbá. Ibi tèmi ti ń bọ̀ nìyẹn o. Ẹ já tẹ̀síwájú. Don't leave your husband's house. You just put it to God. It's not anything that our own mothers didn't go through. Yeah, so is this you did so let me calm down. So they just keep persuading you to just face the problems, face them. Not even to persuade him, but that's just the way it is. It's something that I met in Yoruba culture. No. It's just the norm, you know, which husband, basically they're saying which husband doesn't cheat, which in Yoruba culture is normal for a king to have many wives. Is normal. But for me growing up my father is Jamaican. My mother is British. I was born and raised in Toronto, Canada. Born and raised. I was not brought up in Jamaica.
I was born and raised in Toronto, Canada. So I don't know anything about you sleep in this room today and next woman sleep in this room today and this and the use charm to poison somebody or the use juju to poison. What do I didn't hear about juju and until I came to Iwo. I don't know about these kind of things. We don't talk about juju in Canada. We don't talk about to use charm to poison. In Canada, we talk about love, understanding, women's rights, women's freedom of speech, freedom. In Nigeria, when it comes to kingship, you don't have a freedom of speech. Oh, you don't say anything. You don't want the king's curse. Don't want the king to juju you. You don't want, so you're not free. A lot of people know what happened between me and Kabesi in that palace. A lot of dignitaries, a lot of high-standing people in Nigeria, but they don't want to get involved. Why? They are his friends, and these are people. They don't want to get involved. Those are the people we see you wine and dine with. I mean, God. You know, it's very what I went through. I will just have to say this on record in front of the whole world. God of Moses, God of Elijah, I thank you. I praise you because it's only God. I don't look like what I went through. For that 5 months, me and my baby walking along in Lagos with our luggage, I had 60 minutes to pack 4 years of my life. And he had police standing over me while I wasn't allowed to take any of my clothes, all my wigs, my makeup, my hair. He said to leave it. It's for the next Olori. This is our culture. My clothes. Is that your... ẹ gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ̀yin ọmọ Yorùbá gidi ẹ gbọ́ ṣé culture wa ni pé bí ọba bá kọ olórí kalẹ̀ tó kọ̀yàwó ẹ̀ lẹ̀ olórí ò lẹ́tọ̀ọ́ àti kẹ́rù ẹ̀ kò lẹ́tọ̀ọ́ àti kásọ ẹ̀ nínú àṣà wa ló wà ṣẹ́rí bí ó ṣe parọ́ mọ́ wa àṣà tó ń àtáàkì yẹn náà ló parọ́ mọ́ yẹn o tó fi ṣeṣẹ́ àṣemáṣe tó fi já ọmọbìnrin yìí lólè gbogbo aṣọ àtẹrù ẹ̀ tó ní nínú ilé ẹ̀ a lè ráwọn nǹkan tí ò ní ẹ ṣèbígbà tó fẹ́ tán ló ní gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ ni bọ̀ òun ló ní nínú ẹ̀ eléyìí táwọn èèyàn fún gẹ́gẹ́ bí ìyàwó ọba ó wà ń bẹ̀ òun ni wọ́n fún ẹ lè ní ọlá kábíyèsí ló jẹ́ wọ́n fún bọ̀ òun náà fi porí òun náà fún lélẹ̀ tó já sí pé òun ló ní òun ni wọ́n fún àti pé béèyàn bá jẹ́ ọba gidi béèyàn bá jẹ́ ẹni tó níròrí torí ẹ̀ pé kí lèyìn ó mọ bárú arábìnrin yìí fà pàápàá jùlọ tó jẹ́ àjèjì tó jẹ́ àlejò tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn ìgbà tó ń lọ kódà ta ló ń sọ pé ó dáa gbogbo ohun tó bá ń fẹ́ mú kó mọ́ ọ lọ kó tiẹ̀ fi pọ́nlé pé kó tiẹ̀ má ro torí nǹkan kan kó ro torí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ wípé ó yá gbogbo ohun tó bá ń fẹ́ nínú nǹkan tó ló jẹ́ tiẹ̀ yẹn ó yá kó mọ́ ọ lọ ṣùgbọ́n má pariwo fi ọ̀wọ̀ wọ orí àpèrè tí mo wà má lọ rojọ́ ń bì kankan gbogbo ohun tó bá ń fẹ́ mu gbogbo nǹkan tó bá nílò mọ́ pè mí ìmọ̀ ṣe fún ọ irú ọ̀rọ̀ tí arábìnrin yìí wá ń sọ síta ó sọ síta nítorí pé ìyà ń jẹ ó ń rìn káàkiri àtòun àtọmọ gẹ́gẹ́ bó ṣe sọ gbogbo àwọn tó mọ̀ mọ́ ẹni tẹ́ pè ní kábíyèsí tó pe rẹ̀ lẹ́míà gbogbo wọn sọ pé àwọn ò lè ṣe nǹkan kan fún nítorí pé ó ti ṣépè pé ẹni tó bá ràn án lọ́wọ́ báyìí lòun ṣe fẹ́ jẹ́ kó rí fún un ó para ohun tó fà á tí arábìnrin yìí gbà tí ò níbi tó lè lọ mọ́ tí ò lóhun tó lè ṣe mọ́ tó fi pariwo síta tó náà fi sọ̀rọ̀ ṣùgbọ́n ẹgbẹ́ irúrọ́ tó pa ó ní nínú àṣà tiwa òun ló wà wípé olórí tí ó bá ń lọ láàfin kò lè kó ẹrù ẹ̀ wọ́n fi ẹrù yẹn lẹ̀ de ìyàwó míì tó ń bọ̀ ní ẹ gbọ́ ààfin bo náà ti ń ṣerú ẹ̀ ẹni tó bá mọ ààfin tán ti ń ṣe ẹ bá mi kọ sí kọ́mẹ́ǹtì o tó bá dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ẹ bá mi kọ síbẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Yoruba culture that if Olori leaves, she must leave her clothes and her wigs for the next Olori to be wearing them. Is how he chased you out of the palace? Yeah. Without allowing you to take your personal effects. The only thing I was allowed to leave the palace with was the clothes I came to Nigeria with and the clothes that I had before he met me. But anything that I had, all of my native Ankaras, my Ofis, my coral beads, all of those things, I was not allowed to take them. He said it's for the next coming Olori. And it's like, I was taken advantage of a lot of things that happened in the palace. He would say, this is our culture. And I'd be like, this is not culture. Why will you name your son Odudua? Oh, it's because you don't know the culture. ṣé ń gbọ́ o
ẹni tí ò kì í ṣe ọmọ Yorùbá ó ń sọ fún ọba Yorùbá pé kí ló dé tó fẹ́ sọ ọmọ ẹ ní Odùduwà. Odùduwà yìí ṣe orúkọ tó yẹ kó sọ ọmọ. Ẹni tí ò ṣe ọmọ Yorùbá nìyẹn o, tí ò mọ culture wa, tí ò mọ tradition wa. Ó ń sọ fún ẹni tó pèrè ẹ̀ lọ́mọ Yorùbá pé kí ló dé tó fẹ́ sọ ọmọ ní Odùduwà. Ẹ mọ gbọ́ ìdí tó fi sọmọ lódùduwà o, ẹ gbọ́ lẹ́nu arábìnrin. Ìdí tó fi sọmọ lódùduwà nínú bí ni, nínú inú bí ni, nínú owú jíjẹ, nínú ojú kòkòrò, òun ló ti sọ ọmọ yẹn lódùduwà. Ẹ jájọ gbọ́. You don't know culture, but people who are Yorubas that are close to me, that I know in Canada, they say that this is not a normal name, that this is not a name you name. Don't listen to them. They're jealous of you. They're all jealous of everybody that is, or if somebody advises me, if somebody comes to the palace with their wife, and their wife is Yoruba, and then we start talking, and I start making a new friend that I like, and she will be advising me like, oh, Lori, are you getting salaries? Or do the market women come and bring stuff for you? And, stuff in the culture that would be, and I would be like, no. And she's like, why now? You're supposed to, you're a first class. So when I would go and talk to my husband, be like, babe, they said that, who told you that? So-and-so's wife. Don't talk to her. Don't talk to her. Lórí ìyẹn, a lè sọ pé ó ṣeé ṣe gẹ́gẹ́ bí ọba. Tí Ọlọ́run bá pọ́nyàn lé tọ́lọ́run kẹ́ èèyàn lè sọ fún olórí pé rárá o, mọ́ yọ aráàlú lẹ́nu, mọ́ béèrè sákọ́lẹ̀, mọ́ nìkan gbé nǹkan kan wá fún ẹ. Gbogbo ohun tó bá nílò kéèyàn máa fún. Ṣùgbọ́n àjẹ́ ó yẹ pé táráàlú bá fínú fẹ́ dọ̀ tán bá gbé wá fún ọ páwọn wá bùn ọ. Á dẹ̀ sọ fún pé láyé jọ̀hún bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ayé ti dayé ọ̀làjú ńsìn, ọ̀pọ̀lọpọ̀ ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àmọ́ wọ́n bá rí ọ lóde tán bá bùn ọ ní nǹkan, o lè gbà á. Wọ́n bá gbé nǹkan wá fún ọ, o lè gbà á. Ṣùgbọ́n o ò lè lọ mọ́ fúnra ẹ lọ dìmáàndì wípé kán kó nǹkan wá fún ẹ. Ó ṣeé ṣe o lè pè ìyá lọ́jà pétọ̀ ìyá lọ́jà. Nǹkan tí aráàlú bá fẹ́ fún mi o, bóyá àwọn ará ọjà o, lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, inú mi á dùn sí o. Àmọ́ kì í ṣe tipátipá o, wọ́n bá lóhun tó fẹ́ fún mi. Ó ṣeé ṣe. Tó lórí ìyẹn, a lè bú Olúwo, a sì lè bá jà lé lórí. Bóyá kò fẹ́ kí ìyàwó rẹ̀ kó ní ìgbàgbọ́ pé ó yẹ kí àwọn aráàlú máa kó nǹkan kan wá fóun. Ṣùgbọ́n lọ́dọ̀ arábìnrin, àwọn ìtàn ayé jọ̀hún tóun ń gbọ́, àtohun tí àwọn èèyàn tó ló wá ń kí òun láàfin tánjọ́ ọmọ Yorùbá tí wọ́n ń sọ fún òun lòun ń sọ yẹn. Ṣùgbọ́n èsì tí Olúwo fún yẹn, mi ò tí rò pé yẹn burú jù. Ó ní mo ṣe ní ìwọ tó bá farabalẹ̀ wá rí pé kìí ṣe pé arábìnrin pé ó ń wá ọ̀nà àti parọ́ mọ́ ẹni tí ó ń pè rẹ̀ lẹ́míà tọ́pọ̀lọpọ̀ ń pè ní ọba. Ẹ jẹ́ á tẹ̀síwájú. If you listen to them, you see what will happen to you. Don't listen to them. Don't listen. If you follow behind them, if you follow behind them, don't listen to them. They are jealous of you. They want to be here. They want their candidates to be here. That's what he would. So then I have to stop talking to the people. And it's like, what kind of life is this? So I'm just here in this part. Right now, well, you guys are going through an isolation. I went through 4 years of isolation. I sit in the palace from morning to night. Wait till they bring NEPA. When they bring NEPA, oh, thank you, God, they've brought NEPA. Because we didn't have a gen. Senator Oluwo, thank you for the generator. The palace. For the palace, we didn't have a gen. We had what we called the generator we were using. We called it a baby gen because we can only on that gen at 7 o'clock. And when you on that gen, you have to turn off the freezer. You have to turn off the fridge. You have to turn off anything. You can only turn on the lights and the fan. You can't even on AC. That's how I lived for 4 years. But everybody that will come to the palace, they will see me wearing my jalamias that I bought at Balogun markets. They will say, oh, Larry, I trust that you're enjoying. You're enjoying our king. You're just living in bondage. And I'm just living in a bondage. I'm living in a cage. We have 2 fence and we have 8 SPU armed police that live with us. 8 SPU armed police that follow us everywhere we go. This king went and told everybody that he caught me red-handed on top of a man.
They look at my pictures. Oh, she's so lovely. She's so beautiful. She's so lucky. I met a little girl in Lagos one day with her parents. And the little girl said to me, when I grow up, I want to be Olori. I want to be queen like you. And I said, no. I said, no, you don't want to be don't aspire to be a man's wife. Go to school. What do you like to do in school? I want to be a teacher. Then be a teacher. A married person that you love. If he becomes king, he becomes king. If it's your destiny, it's your destiny. But don't say you want to marry a king. It's not easy. It's not something I want to, all you girls that you want to be Olori. If you marry a king, there's kings that, I shouldn't even say that. Let me retract my steps, because being Olori is great when you're married to someone who's mature, someone who's classy, someone who's elegant, someone who doesn't behave like a rapscallion. You understand? There's kings that are very well respected and well dignified. And I'm sure their queens are enjoying. You understand? There's kings. We just watched a popular Lagos monarch take a second wife. Did he now kick his wife and his princesses out? No. And say, she tried to kill me so he can marry somebody else? No. No, because I'm not Nigerian, because I'm not Yoruba. My mom is not Yoruba. I'm not. So my rights are taken away from me. Kẹ́gbọ́n tí arábìnrin yẹn sọ, ó ní ṣé torí pé òun ò kì í ṣe ọmọ Yorùbá, wọ́n wá fi gbogbo ẹ̀tọ́ òun, wọ́n fi dùn òun. Àsìn, ṣé tó bá jọmọ Yorùbá lòun, ṣé wọ́n lè lé òun jáde láàfin bẹ́yẹn bí ajá, bí ẹran, tọmọtọmọ? Ẹ jẹ́ kí mi àtẹ̀yin, ẹ jẹ́ ká dáhùn béèrè arábìnrin yẹn. Ṣé irọ́ ló pa àbóòtọ́ ló sọ? Tó bá bú wa, tó bá ní ẹ̀yà Yorùbá ò dáa, ṣé a rí arábìnrin bá wí, ṣé a rí nǹkan sọ? Ṣé kìí ṣe ọmọ ọsàn ló kó pónpó báyà ẹ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yẹn? Ṣé kìí ṣe ọmọ ọsàn ló kó pónpó báyà ẹ̀? Bàbá wa ní arábìnrin gan ò ṣe dáa pé torí pé kìí ṣe ara wa kò jẹ́ kó mọ àṣà àti ṣe wa. Ṣe bára àdí tá a fi ń pariwo nìyẹn pé pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ bá ti jẹ́ ọba, tẹ́ jẹ́ olórí nílẹ̀ Yorùbá, ẹ má fẹ́ àjèjì, ẹ fẹ́ ọmọ Yorùbá tó wá láti léere, ọmọ níbi níran tán ti kọ́ nípa àṣà àti ìṣe. Kìí ṣe ọmọ tí wọ́n fi Bíbélì àti Kùránì kọ́ là ń sọ fún yín. Nítorí pé bẹ́ẹ̀ bá tún dánrú ẹ̀ wò náà, ìyẹn náà tún lè mú ìyọnu dání, ó lè mú wàhálà wá. Ìwọ fún nìtẹ́lọ́rùn, gbogbo ohun tó bá ti jẹ́ ipò àgbà àti ohun tó ní í ṣe pẹ̀lú gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹni tí ó bá jẹ́ aláṣẹ, tí ó bá wà nídìí ẹ̀, ẹ̀yin náà ní àwọn sacrifice kan tẹ́ ẹ máa ní láti ṣe. Nítorí sacrifice tẹ́ ẹ ń ṣe fún wa yẹn, òun làpọ́nlé, iyì, àtẹ̀yẹ táwa náà ń fún yín padà. Òun ni téèyàn kan bá fẹ́ wẹnu sí yín lára àbó fẹ́ ṣe nǹkan kan, òun làwa náà ó ṣe dìde pé ṣé bàbá tiwa òun lòun bá wí. Nítorí pé a ti mọ̀ pé bí tẹ́ ẹ jókòó sí yẹn, ẹ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ sacrifice. Nítorí pé kẹ́ ẹ mọ̀ wá mọ̀ ni pé táwọn tí mo wá ń ṣe gbogbo kinní fún, àwọn náà wá ń ṣe báyìí sí mi, náà wá ń sọ báyìí sí mi. Àbí ṣé wọn ráwọn tí wọ́n ń ta ṣàgẹ̀rẹ̀ tán ń bú mi, tán ń sọ̀rọ̀ sí mi ni? Ó làwa náà ṣe ń sọ fún yín pé gbogbo ọba, gbogbo kábíyèsí wa tó bá dúró tán, anybody tó bá ní nọ́ọ̀tì tó wà nú ọpọlọ òun ti tú dànù, àbórí òun ti gbálẹ̀, àwa náà máa dúró tì lọ́rùn, a máa jọ mú nǹkan lẹ̀. Whoever that person is, a máa dúró tì lọ́rùn, a máa jọ mú nǹkan lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ sojúṣe ti yín náà, gbogbo tó yẹ kó ẹ ṣe látọ̀dọ̀ ti yín, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe é. Ẹnu òfìfo edún yànmùyànmù. Lóòótọ́ náà sọ pé àgbà ò joyè, ọmọdé ò joyè, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí ọmọdé bá tó joyè, tó ṣe tán, tó ṣípá, tó lóun fẹ́ joyè, tágbà bá dúró pé ó dìgbà tá a bá tó jobì kó tó joyè, àbẹ̀tẹ́lẹ̀ náà ń perú ẹ̀. Bá a bá rọ́mọ tó kójú òṣùwọ̀n tó yẹ ká fi joyè, á fi joyè. Nígbà tá a bá wá fi joyè tán, ọmọdé náà wà móbì fágbà. Kì í ṣe pàgbà ó kọ́kọ́ máa béèrè obì lọ́wọ́ ọmọdé náà pé àfi dandan kó kọ́kọ́ móbì wá. Ìyẹn ti bọ́ sí àbẹ̀tẹ́lẹ̀. Bó bá jọmọ tó kójú òṣùwọ̀n tó yẹ ká fi joyè ni ẹjá fi joyè. Kóun fúnra rẹ̀ kó wá tún ìwà ẹ̀ ṣe, kó móbì wá fágbà. Bágbà náà ò bá fọmọdé joyè, àgbà náà ò ní jobi, bó ṣe kó rí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí ibi tí a ti rí ọmọdé kan tó ń pa kúbẹ́kúbẹ́, tó ń ṣe kúrúkúrú, tí móbì wá tí wọ́n fi ń bẹ àgbà pé ó yá ẹ fi mí joyè, ẹ fi mí joyè. Ẹ̀yin kó yẹ kẹ́ ẹ ti nífura pé eléyìí ń bọ̀ wá fìyà jẹ yín ni. Eléyìí ń bọ̀ wá yíjú padà sí yín, yóò dájà dùgbò lugi. Ṣùgbọ́n nítorí ó fẹ́ gba nǹkan lọ́wọ́ yín,
yóò wá kọ́kọ́ fa kúbẹ́kúbẹ́ yóò mú nǹkan wá fún yín ìgbà tán bá fẹ́ gbá àwọn ẹ̀bà wọ́n á sojú àánú wọ́n bá ti yó tán wọ́n á dọkọ oge wọ́n á dọkọ ọmọ yín lọ́wọ́ ni ohun tó ṣe fún yín nìyẹn ohun tí Abdulrasheed Akanbi tó ṣe fún gbogbo yín nìyẹn bàbá Ògúndòkun tọwọ́tọwọ́ ọ̀rọ̀ sì ń bọ̀ lórí yín o nítorí pé ó dàbí pé wọ́n lẹ́ni tó bá mọ àti dé Olúnàgún òun náà ló máa mọ àti lọ ẹ̀ kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe o nínú ìtàn tó wà ńlẹ̀ yìí pẹ̀lú ẹni tó ń pera ẹ̀ lẹ́mí àyè a lè yọ orúkọ yín kúrò ńbẹ̀ o torí ẹ̀yin lẹ mọ bí Olúnàgún eléyìí ṣe dé ẹ sì wà lára àwọn tí ó mọ àti lọ ẹ̀ bẹ́ẹ̀ ni. Will any other king in Yoruba land tell the wife and the crown prince to leave the palace because you've seen somebody else you want to marry? You understand? Your Highness, sorry to I cut in. Now, lórí ó lọ fẹ́yàwó lókè ọya kò fẹ́yàwó lókè ọya gbogbo alájọ mọ̀gbà tó fẹ́yàwó àmọ̀gbà tó fẹ́yàwó tó fẹ́ right a sì mọ ìdílé tó ti lọ fẹ́yàwó. Arábìnrin tí ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ kó tó di pé ó padà lọ fẹ́yàwó yẹn mo fẹ́ jẹ́ ká tẹ́tí láàrin dáadáa ká gbọ́ dáadáa kí ọ̀rọ̀ yìí lè yé wa torí ìgbà tí n bá wá padà sí ọ̀dọ̀ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá tá a bá ń gbọ́ gbogbo àwọn àlàyé tí ààrẹ òpìtàn ń ṣe màá máa la àwọn nǹkan kan yé wa màá dẹ̀ máa ṣàlàyé àwọn nǹkan kan ohun tọ́rọ̀ yìí ṣe ń ká mi lára tí mo ṣe padà sórí ẹ̀ nítorí pé ó dàbí pé àti ìmọ̀ gíráfítì ohun tó wà nílẹ̀ yìí ojú tá bọ́rọ̀ yẹn ṣe tóbi tó ojú ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ wa fi ń wò ó à ń fojú pé kì í ṣe nǹkan kan ò la fi ń wò ó ọ̀rọ̀ yìí ó ti tóbi kọjá tí gbogbo ọmọ Yorùbá bá pera wọn jọ tí wọ́n á ní ó yá let's converge on Osun State Government House and tell Adeleke today wípé ó yá ẹ jáwé Olúfimọ lé gbogbo kìíní lórí lónìí bẹ́ẹ̀ bá jáwé Olúfimọ lé lórí àníkò ń bí ó ti tó bẹ́ẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀ ẹ já tẹ̀síwájú. One of the allegations we even heard from sources when we were investigating is that they said because he wanted to take a new wife from the north. We're still coming to the issue of beating because I wanted to expatiate on that. They said because he wanted to marry a new queen from the northern part, you know, he called himself Emir, and that was why you got angry with him, that you started giving him, nagging him, and you didn't want him to marry actually. Is that true? I will say this. He's very obsessed with anything with the north. Kí lẹ gbọ́? Ṣé ohun tí mo gbọ́ lẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ohun tó sọ? Ẹ jẹ́ kó tẹ̀síwájú kó lè yé yín dáadáa. You know, there's one time he said to me that the north is what controls Nigeria. The Nigeria as a whole is controlled by the north. So even me, I've watched him do everything that he can to align himself. As far as him wanting to marry a princess from the north, I know that he wants to marry into a wealthy northern family. He wants, basically it's about keeping up with his mates. I don't want to say this but it is what it is. He's a popular monarch married into a well-known, respected northern family, and he wants to do the same. That's just what it is. What it is. And but I know, a lot of people believe that popular monarch you talk about is also his friend that maybe he was trying to copy. Even we won't talk about, but that's just everything with Oluwo. He wants to keep up with his mates. He named it. Bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn gbogbo yín lẹ mọ ọba tí wọ́n ń rí fà sí ẹmẹni tí wọ́n ń sọ nǹkan kan ni gbogbo wọn fi náà jọ ń ṣe nítorí pé kí ni wọ́n ti gbàgbé pé orí tó dá wọn sórí àpèrè tó fi wọ́n jọba kò fi wọ́n ṣe ẹrú sí abẹ́ àwọn Fúlàní wọ̀nyí ṣùgbọ́n gbogbo wọn ti nígbàgbọ́ pé táwọn bá rí ṣe táwọn lówó táwọn lọ́lá táwọn lẹ́nu ń bẹ̀ táwọn lè mọ bá wọn jẹ nínú ìjọba àwọn gbọ́dọ̀ tẹríba fún àwọn ará òkè ọya àwọn gbọ́dọ̀ ní nǹkan kan bá àwọn ará òkè ọya ṣe ó lẹ ṣe rí gbogbo wọn tẹ́ ẹ rí yẹn tán lọ ń múyàwó tán jẹ́ ọba látòkè ọya wọn nídìí méjì tán fi ń ṣe tẹ́ bá dẹ̀ wò wọ́n ẹ rí i pé àwọn ọ̀dọ́ àwọn tán fi ọ̀dọ́ tán fi jẹ ọba pàápàá jùlọ ọ̀dọ́ àsìkò yìí àwọn ló pọ̀ jù nù wọn tó ń ṣerú wà yẹn ẹ lọ wò dáadáa kọ́rọ̀ mi lè yé yín ẹ flashback ẹ wò wọn bá àwọn tó ń ṣerú ẹ̀
ẹ rí i pé àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ń jẹ ọba àwọn ọmọ ojú òrọ́lá rí tó ń pera wọn lọ́lá níyọnu tó ń sọmọ wọn lọ́lá níyọnu àwọn lẹ́ẹ̀rí tí wọ́n pọ̀ ń jẹ́ àwọn tó ń wúrú wà yẹn. His son Odudua. So are you trying to say you're Baba Odudua? Who is the ẹ máa gbọ́dí tó fi sọ ọmọ lódùdúà o ṣé ẹ mọ̀ pé ìyàwó ẹ̀ ò lè rí tán ẹ máa gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ ìdí tó fi sọ ọmọ lódùdúà ẹ máa gbọ́. top Yoruba monarch of Ile Odudua? Who is that? Ojaja too. So are you trying to say you named your son Odudua, so you're trying to say you're Baba Odudua? Even His Imperial Majesty that you just mentioned does not refer to himself as Baba Odudua. That's the Oni of Ife, Oba Adeyogunwusi. His Imperial Majesty. Imperial Majesty. Does he refer to himself as Baba Odudua? No, Your Highness, no, ma. I rest my case. There's things that there's a method behind the madness. But were you angry that you wanted to take another wife? I was, of course, who's gonna not be upset about it? I was upset about it, but at the same time, because it's not what I signed up for. When I met you, you said you weren't interested in these things, but this is somebody that is controlled by money, popularity, and power. You want to be popular by all means. You name your son Odudua, you put this crown on a woman's head that Oluwo was gone with his own mouth to say that. I was coming to that, really. I was coming. Let's put that. But you need. ṣé gbogbo yín lẹ rántí bó ṣe gbé adé ó gbé kan náà àwọn adé ó gbé lé arábìnrin yìí lórí gbogbo èèyàn ló pariwo ńgbà yẹn ó lèmi àtẹ̀yìn tá à ń fetí ara wa gbọ́ lẹ́nu arábìnrin pé arábìnrin yìí gan lòun ò fara mọ́ ohun tó ṣe ẹ jà gbà pé lóòótọ́ ìjà ló dé lórí dòwe ṣùgbọ́n arábìnrin yìí ń fẹnu ara ẹ̀ sọ nísìnyí pé òun gan ò fara mọ́ nǹkan tó ṣe ẹ máa gbọ́ ìdí tó fi sọ pé Olúwo fi ṣe bẹ́ẹ̀ ẹ máa gbọ́. You name your son Odudua, just to poke at another monarch. You brought all the princes from your town of Iwo to now say a prince in Iwo can now be Oni of Ife, to poke at another monarch. You understand? The princes of Iwo should focus on the royal stool of Iwo. I'm not trying to disrespect any of the princes of Iwo. I love Iwo. My son is from Iwo. But let's call a spade a spade. Focus on your own kingdom and let the other monarch focus on his own. Why will you now go into this monarch's territory, fill up a whole bus and drive into Ife, to the ruling house, to now nobody why are you rewriting this? Why it's not my business, but it's my business because my son is a crown prince. But it's not my business, but it's my business because when he does these crazy things, Olori, talk to him. If I talk to you, then you will be beating me. Yeah, so what should I do? You understand? The fact of him wanting to marry another wife, again, he wants to. tí àwọn ọmọ Yorùbá kan bá kóra wọn jọ tán bá ń kọ petition ránṣẹ́ sí gómìnà Adémọ́lá Isiaka Jackson Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé àsìkò ti tó kó yọ Olúwo kúrò lórí àpèrè a lóhun tá a lè fi ṣàpẹẹrẹ o ọba kan nílẹ̀ Yorùbá wọ́n rọ̀ ọ́ lóyè nítorí pé ó ṣíwọ́ sókè ó ná ìyàwó ẹ̀ Olúwo ná ìyàwó ẹ̀ ìyẹn arábìnrin nígbà náà lọ́hùn gẹ́gẹ́ bí ẹ̀sùn tí arábìnrin ti fi kan gbogbo àwa ọmọ Yorùbá Olúwo ń jẹ́ kó yé òun pé nínú àṣà wa ni gbogbo ohun tóun ṣe yìí wà ṣèbí ó yẹ kí gómìnà Ọ̀ṣun state lè bá wa kọ̀rẹ́ẹ̀tì ohun tí ò bójúmu tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀rẹ́ẹ̀tì ọba kan nítorí pé àwọn ò fẹ́ máa repeat ìtàn burúkú mi ò ní dárúkọ ìlú mi sì ní dárúkọ ọba yẹn gbogbo aláti mọ̀ ó ṣeé ṣe gan bí mo ṣe ń sọ̀rọ̀ alẹ́ tìrẹ ní tí ó ti kọ sí kọ́mẹ́ǹtì gbogbo alámọ̀ pé wọ́n rọ ọba kan lóyè nítorí pé kí ni wọ́n ló lu ìyàwó ẹ̀ rí i pé nígbà kan ọ̀rọ̀ kan ń jà rìnrìn nígbà tá à ń ṣe Yorùbá nation wọ́n fi bú èèyàn kan ẹlẹ́sẹ̀ òsì méjì tó wá dànù Yorùbá nation rú tán ní ṣèbóhùn ló jẹ́ kán rọ ọba kan lóyè ìtàn yẹn so mọ́ ọ̀rọ̀ ẹni yẹn èmi ò ní dárúkọ ṣùgbọ́n ti jọ yé gbogbo wa ẹja tẹ̀síwájú. Poke at you did this, I can do it too, at the sake of your family. You understand? And it's like, to me,
a lot of people are like, but he's abandoned 8 other children. So why do you think he's not going to abandon yours? When I met him, I didn't know that he abandoned 8 other children because Oluwo was not honest. So I need to put that out there because people will be like, but he abandoned the other 8. So why will you think your own is special? I thought my own is special because he's a crowned prince born on his father's throne. And according to Yoruba culture, that's a big deal. Correct me if I'm not a historian. No, you are trying. Yeah, yes. Even from the Egyptian culture in the olden days, Egypt, one of the biggest and the most respected civilization. Any child that is born on the throne is synonymous to reality. Yes, is it pushed out of the palace and thrown into Toronto, Canada? But to nowhere. We don't have a house. We don't have a car. Everybody is mocking me. Oh, Oluwo, he has G-Wagon and he has yellow Lamborghini. You know that yellow Lamborghini that he stood up in front, he's taking pictures in this yellow Lamborghini. That Lamborghini, the public, you need to know this. That Lamborghini belongs to a great Professor Odidi in Toronto. He's a millionaire. He's a great he came to pick us up and he used this G-Wagon to pick us up that day. And Oluwo took a picture in the front of the jet and said, when I'm in Canada, I drive myself. And this, you know, Oluwo, why are you doing this? It's packaging. It's packaging. That is packaging. What is packaging? What does packaging mean? These characters. Yellow Lamborghini. And now when you go on YouTube, he used this picture of this yellow Lamborghini now to put this YouTube list together of there's a few the richest kings. So now number 6 on the list is Oluwo of Iwo Land, richest king in Nigeria, and he has yellow Lamborghini valued at 1 billion. That's not your car. You don't have anything. Okay, I will say this about the crown. It's all, let's just say, he was just doing pepper them. It's just pepper them. Pepper them gang. Mosai gang. You know, that's all it was. You know, my wife is the most beautiful. He's using me to just pepper the other women in his past. Oh, look at my wife. She's beautiful. Or sometimes I would say, oh, this Olori is so beautiful. Oh, Olori, Sekina, she's so beautiful. Olori, Oyo Kingdom, so beautiful. Olori, Oni, so beautiful. But you're beautiful then. You're from Canada. You're wearing crown. Are they wearing crown? You're wearing the crown. You're wearing, and you're Canadian. You're from my wife is from Canada. You understand? You know what? It's so I'm even regretting not talking to you because now I can laugh because I wasn't laughing before. I stayed with you when you're smoking your weed in the palace, your Colorado. I stayed with you because I said we have a child together. kábíyèsí wé kó ládò ẹgbà wá o ẹmíà ṣe mọ̀ pé mistake ti wà ẹsẹ̀ ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù béèyàn bá jẹ ẹmíà sínú ààfin ọba ó di dandan kó máa ṣìwàwù kó máa wùwà oníwà kó máa wùwà tiwa ẹmíà lẹ́rí yẹn o ẹmíà ni o kò ń ṣe ọba. We're building a legacy. Let's not, and that's why I stay. People will be like, have peace in the house. I want to have a peace in the house. When even when he gets like this, you will just say, oh, where's your weed? Come and smoke it. Because that's the only thing. You just want him to calm down. That's what cools him down. It will cool him down, and sometimes he will go crazy and he will just be beating if you advise him. When he was fighting Daddy, Chief Ogundogun, we will call him Daddy because he's very much older than us, a man in his late 70s. He's in his 80s. He's in his 80s. 84. He's not my mate, so you will refer to him as Daddy. And I took him as a father. We took him as a father.
The first time I saw you was in his house. In his house. Bàbá Ògúndòkun lẹ̀ ń wò yẹn. Àwòrán bàbá Ògúndòkun lẹ̀ ń wò lójú fọ́nrán yín yẹn. Bàbá Ògúndòkun wọ́n wà lára àwọn tó mọ àtìlé Olúnàgún Abdulrasheed tó pe rẹ̀ ní Tẹlúwàn, Emir ilẹ̀ Ìwó, ìṣọba o, Emir of Ìwó land. Àwọn náà ni ó mọ àtìlọ ẹ̀, wọ́n máa wà lára àwọn tí wọ́n á jọ mọ àtìlọ ẹ̀. House. In first and his mansion. Yes, in his mansion. His daughter's marriage. You got it. It was and pregnant. I was pregnant. Even that at the wedding, he took out 200K and gave it to me, just as my daughter. My husband wasn't doing that. You understand? He was a father to us, and I played that role of a father. I cried to Oluwo when he was started. He went in the public and he started saying all these extreme, dirty things about this man in the public, and I cried. I said, "Why will you be doing this to Daddy?" It's like he wants to beat me. Yeah, part of them. Yeah, part of the enemy. Yeah, part of the. If you say anything, you are a part of the enemy. Who is the enemy? Them. Who is them? The enemy. Who is the enemy? Them. Who is them? The enemy. It's like nothing is straightforward. This is what I had to deal with for 4 years. I'm getting irrational. I'm coming out of character. I'm going crazy, people. You can't blame them because, they work hard for everything they have. Look at Oni of Ife, His Imperial Majesty. We know his background history. We know where he went to school. We know what he did before he became an Oba. He was into real estate. He was into business. His past is in the open. Look at His Majesty Said Ademo. Ìyáàfin Àtinúkẹ́ Ọlátúndé àti gbogbo ẹ̀yin bàbá mi. Bàbá Ṣọlá, ẹ ṣé. Ara díẹ̀ tá a fi padà lọ gé fọ́nrán yẹn tá a fi so wọ́n pọ̀ tá a ṣe mú wọn wá nìyẹn. And if anybody bá rò pé wọ́n máa lọ force anybody nínú wa láti gbé fọ́nrán yìí kúrò lórí ẹ̀rọ ayélujára àbí láti gbé wálẹ̀. Oníkálukú wa ló ti download ẹ̀ tá ti record ẹ̀ sọ́wọ́, kò lè parẹ́ láíláí. Ìtàn ni is going to remain forever. Ìtàn ni is going to remain forever. So bàbá ń fẹnu sọ, kì í ṣe pé à ń sọ nìkan. Tá a bá mú fọ́nrán wá, tá bá ní ẹ̀rí ẹ̀ wà, mo fẹ́ jẹ́ kẹ́ máa nígbàgbọ́ pé ẹ̀rí ẹ̀ wà. A kàn lè má mú jáde nítorí pé nígbà míì bóyá torí copyright violation. Ṣùgbọ́n mo ní belief nínú brother mi Àṣàbé. I know Àṣàbé is not going to give me any copyright. Ó ń ṣe àkọ́kọ́ tí èmi máa lo ètò Àṣàbé. Ó ti pẹ́ èmi máa ń lo ètò Àṣàbé dáadáa, kò fún mi ní copyright rí. I trust him for that. Ìyẹn ò wá mí pé kí everybody wá lọ máa gbé ètò ẹ̀ kan máa. Ẹni tó bá fẹ́ lo ètò Àṣàbé, kẹ́ ẹ tó lò ó, I will advise you, try to reach out to him, contact him and let him know pé mo rí fọ́nrán yín o, mo fẹ́ lò ó. Bó bá ti fún yín ní go ahead, kí ló wà ń bẹ̀? In fact, ohun tó bójúmu náà ni pé kéèyàn kàn sẹ́ńtò ní nǹkan pé lágbájá, mo rí nǹkan báyìí mo fẹ́ lò ó. Tó bá ti ní kó lọ lò ó, ló bá tán. Ìwọ gan kan á balẹ̀. O ò ní any strange feelings pé bóyá anything lè ṣẹlẹ̀. So mò ń sọ eléyìí nítorí pé ẹ ti wá rí pé a ti rí pé mo lò ó, kì í ṣe pé kí everybody lọ máa gbé fọ́nrán arákùnrin yẹn o. Ẹ kàn sí wọn náà kẹ́ ẹ béèrè wípé ṣé ẹ lè lò ó kẹ́ ẹ tó lò ó. So nígbà míì tá a bá sọ̀rọ̀ tá a bá lẹ́rìí kinní kan wà fà ní lọ́wọ́, ṣùgbọ́n a lè fi fọ́nrán yẹn hàn yín. A sọ bẹ́ẹ̀ nítorí copyright ni. Ṣùgbọ́n ti tẹ́lẹ̀ iná ti jó dórí kókó, ó ti tó pé ẹja mú jáde padà. Ẹja àfihàn ra wa létí. Eléyìí tèmi fi hàn yín gan, mo gé ni. Tẹ́ ẹ bá fẹ́ wo gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ó wà lórí asabeafrica.com lórí ìkànnì alàgbà Dan Asabe fúnra wọn. Ẹ lè lọ wo gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ máa gbọ́ full gist, full detail. Àwọn nǹkan míì wà tèmi gé kúrò nítorí pé mi ò fẹ́ kó di pé ètò yóò wá gùn lọ gan-an. Ó ti yé yín tó dà pé kò fẹ́ lópin. Òun lèmi tún ṣe gé e sí lérèfé síwọ̀nba tí mo gé e sí. So ẹ sì lè lọ sórí ìkànnì Àṣàbé tó bá yá kẹ́ ẹ lọ wo gbogbo àwọn tó kù. Irú àwọn ibi tèmi gé kúrò ńbẹ̀ tí mo yọ kúrò.
tó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tó tún lè ṣẹ̀yìn láǹfààní tó tún máa tún tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan. Eléyìí nìkan ni mo sì mú wá o. Fọ́nrán mi tún wà o níbi tóbìnrin tún ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan mi o tí mi ò mú sínú eléyìí tí ò sí ń bí tó tún jẹ́ pé nípa ara àwọn àṣemáṣe. Irú ibi tó ti sọ̀rọ̀ bí Olúwo ṣe mú un lóru tó mú lọ síbi sàárè tó ní kó wá máa búra fóun kò sí ń bíbà mi ò mú sí bíbà torí tí bá ní kí n mú gbogbo ẹ̀ papọ̀ sójú kan ẹ rántí pé mo la ṣe ń lọ sórí àwọn nǹkan tí ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá sọ tí bá ní kí n mú yẹn náà mọ ká máa kó gbogbo ẹ̀ mọ́ra wọn ètò yìí máa gùn gan bẹ́ẹ̀ ni àmọ́ ọ̀rọ̀ ọjọ́ míì ni gbogbo ẹ̀ ló wúlò gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa gbogbo ẹ̀ la kó pamọ́ gbogbo ẹ̀ ni ó wọnú ìtàn tí ò lè parẹ́ ni ẹja tẹ̀síwájú. Elegushi, a very dignified, elegant, modern-day monarch. Respect him so much. We know where he went to school. We know his father. We know his mother. We know where he worked before he became a king. We know how he met his wife. We know there's nothing we don't know about. But Oluwo, we only know that he was brought up in Iwo. He left Iwo over 20 years ago and never returned until 20 years after he returned to now become the king. He was one woman, a high woman in strong. Ẹ tẹ́tí gbọ́ àárín yìí dáadáa, ẹ tẹ́tí yín dáadáa. Mo ti máa ń sọ̀rọ̀ ẹ ti pẹ́. Mo ti rí àwọn èèyàn tó challenge mi lórí ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò lẹ́rìí pé rọ́ ni. Ẹ gbọ́ lẹ́nu ìyàwó. Bẹ́ẹ̀mi ò bá rí bí bá ń parọ́. Arábìnrin yóò sá lè mọ ìtàn yẹn tì, kò dẹ̀ lè rí ìtì. Ẹ tẹ́tí ẹ gbọ́ ohun tó sọ láàrin yìí dáadáa. Ṣó gbọ́ ohun tí mò ń sọ ọmọ àbí kò bá mu? Ṣó bá ohun tí mo ti ń sọ tipẹ́tipẹ́? Mo ti sún sẹ́yìn o. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ àárín yìí dáadáa. Ohun tí mo wá fẹ́ jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ lọ ṣiṣẹ́ lé lórí kẹ́ ẹ bira yín mo fẹ́ gbé èmi náà wá fẹ́ bẹ̀ yín ẹ jọ̀ọ́ nínú iṣẹ́ ìwádìí gbogbo wa tá a jọ ń ṣe tẹ́rígbà míì a máa ń ní access jura wa lọ ẹ má jà fojú dira wa ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́ nínú ìwádìí a nílò orúkọ arábìnrin tí wọ́n ń sọ yẹn èèyàn kan tó nípò tó ga nínú ìjọba yẹn tó gbé Olúwo wá ẹ ràn wá lọ́wọ́ ẹ bá wa ṣèwádìí kẹ́ bá wa wá orúkọ ẹ̀ jáde ẹ fi ṣọwọ́ sí wa ẹ fi ránṣẹ́ sí wa torí gbogbo wọn la fẹ́ pè báyìí ẹni tó bá ti mọ àtidé Olúnàgún òun ni ó mọ àtilọ ẹ̀ kódà ọ̀rọ̀ tá à ń sọ yìí tó wà nílẹ̀ yìí ó kan bàbá Ọbásanjọ́ ó kàn wọ́n lápá ó kàn wọ́n lẹ́sẹ̀ nítorí pé nígbà tí ìyá yẹn ń gbà yẹn lẹ́yìn tí Olúwo tó kojú ẹ̀ sóòrùn alẹ́ ìyá yẹn wá ń gbégbèsè bí wọ́n ṣe yọ Olúwo kúrò pé ó tàn òun jẹ ó wá jọba tán bó ṣe ṣe fún gbogbo àwọn èèyàn tó kù àti bàbá Ògúndòkun àtàwọn tó kù pé bẹ́ẹ̀ náà ló ṣe fóun ó dalẹ̀ ohun táwọn jọ sọ arábìnrin yẹn wá ṣetán láti fi obìnrin hàn láti lo ọwọ́ agbára bí wọ́n ṣe yọ kúrò bàbá Ọbásanjọ́ ló ní pé kán fi Olúwo lẹ̀ ibi tó gbà kan bàbá Ọbásanjọ́ lápá tó gbà kàn wọ́n lẹ́sẹ̀ nìyẹn ẹja tẹ̀síwájú. Before he became a king, we know how he met his wife. Ẹni sùúrù a ní ìpè kan hello brother mi ẹ kú àṣálẹ́ o ṣé ṣé kí n gbé ìpè yín sórí afẹ́fẹ́ ni àbẹ́mi ni ẹ fẹ́ bá sọ̀rọ̀ ṣé kí n gbé sórí afẹ́fẹ́ gbé sórí afẹ́fẹ́. ok ẹni sùúrù ẹ tẹ̀síwájú. Ẹ káalẹ́ sà. Ẹ ṣeun bàbá mi. Ẹ kú ètò ẹ kú iṣẹ́ takuntakun mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń wò wá mo dúpẹ́ ní ọwọ́ wọn ọlọ́ba nìkan lọ́jọ́ òní yóò gba ilẹ̀ Yorùbá fún wa láìpẹ́ láì jìnnà yìí ní agbára Ọlọ́run èmi tí mò ń sọ̀rọ̀ yìí ọmọ wo ni mí èmi dẹ̀ máa ń kọ́ sórí gbogbo fúrógámù tí mo bá ń wò èmi máa ń pè mo dẹ̀ máa ń fira mi hàn dáadáa èmi dẹ̀ jẹ́ èèyàn kan tó ṣe wípé lágbára Ọlọ́run ilé tí mo bá lọ yìí èmi sì máa gbé ojú jáde ní Ìwó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní gbogbo ìlú òyìnbó káàkiri ẹ máa rí mi èmi máa gbé ojú jáde tèmi náà máa gbìyànjú agbára ti tèmi náà tí ó sì sí nǹkan kan kí ẹnìkan kan máa ṣe fún mi ní ìlú Ìwó nítorí wípé ọmọ Ìwó ni mí èmi náà ní àṣẹ
láti sọ ẹ̀dùn ọkàn mi nílẹ̀ bàbá mi. Èmi náà láṣẹ. Èmi máa ń sọ bẹ́ẹ̀mi ṣe wà yìí, ìdílé mùsùlùmí ìdílé mùsùlùmí gidi lèmi ti jáde. Ìdílé mùsùlùmí tó dúró dá gidi iná ni mo ti jáde. Ẹlẹ́à ní ìyá tó bí mi lọ́mọ, ẹlẹ́à. Ìmáàmù àáfàá ni bàbá tó bí mi lọ́mọ, ìṣíwájú run ní mọ́ṣáláṣí, kọ́ lọ́ọ́ bá fọ̀rọ̀ kẹ́ wọn. Àṣẹ. Ṣé rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kí n jẹ́ sọ pé nílùú Ìwó ti tèmi yìí, èyí tí ń ṣẹlẹ̀ níbẹ̀ kì í ṣẹ̀bi Olúwo. Kò kí ń ṣe ẹbí Rasidi, Ọlọ́ọ̀bá ń gbọ́. Kò tó nǹkan kan ọ̀kan, èyí tí ó tó ní ń pera rẹ̀. Èyí tí ó tó iná ní ń pera rẹ̀. Ṣùgbọ́n ariwo táwọn ń pa láti ẹjọ́ yìí tó yẹ kí gómìnà ti gbé ìgbésẹ̀, tí gómìnà ò sì gbé ìgbésẹ̀ kankan lé lérí. Débi wípé àwọn tí wọ́n tún jẹ́ ọba gẹ́gẹ́gẹ́gẹ́ tó náà tún lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn náà tún sọ̀rọ̀ wípé kí gómìnà ò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Rasidi lórí ọ̀rọ̀ Rasidi Àkànbí àbí kí ni wọ́n ń pè. Ààrí kí gómìnà ò gbé ìgbésẹ̀ kankan o. Ṣùgbọ́n ìtawà wa sọ ni wípé kí wá ti pé tó bá dọ̀la táwọn ọmọ ìwó kan náà táwa náà wá sọ wípé àwa náà fẹ́ gbé ìgbésẹ̀ kan. Ìgbà ẹni gómìnà máa sọ wípé kí ẹ lọ máa fi ọlọ́pàá kó wa ọ́ kí wọ́n wá máa rán ọlọ́pàá bọ̀ kí wọ́n máa rán mi bọ̀ kí wọ́n wá máa kó wa. Lérí pàǹjà fẹ́tọ̀ wa fún gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú wa wípé a nífẹ̀ẹ́ sí. Kó tó di wípé ọ̀rọ̀ náà kódà yóò ti lọ milẹ̀ títí jù. Torí wípé bá a ti ọ̀rá sọ̀rọ̀ jáde yìí, ó dá kí gómìnà tètè gbé gbèsè lé lérí tí ẹ bá ṣe wípé ó ní kankan tó wà nídìí rẹ̀. Tí ó bá ní nǹkan tó wà nídìí rẹ̀ ni ẹ dákun kí ló dé. Báwo ni ẹ sì sọ wípé ẹni tẹ́ ẹ fi jẹ ọba tó jẹ ọba fún ìlú tó wà máa fi ẹnu ba ìṣẹ̀ṣe jẹ́ àwọn ìṣẹ̀dálẹ̀ titi wa tí ó máa fẹnu bàjẹ́ tí ó máa gbé àṣà lásà tí ó máa gbé ga tí ó máa sọ pàṣà lásà iná lọ dájú àṣà bàbá tí tòun lọ àṣà rẹ̀ ń wípé àṣà lásà lọ dájú àṣà ìran tí tòun lọ. Báwọn èèyàn sì ṣe ń pariwo tó náà àwẹ̀ yóò sì gbọ́ràn náà ó tún tọ̀ lé mọ́ lásì ni ó sì tún ń láàyè gbogbo ọmọ Yorùbá wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ètò wà mú irú àwa yìí táwa fi ń sọ̀rọ̀ jáde báyìí àwa kọ́mọ́ bá dàbí ìgbà wípé táwa náà bá ṣe ohun tí ń ṣe tiẹ̀ ní èsè yìí wọ́n ní àkọ́dá oró kò kì í dùn yàn ètèèyàn bá dágbẹ́yìn ètèèyàn bá dágbẹ́yìn iná ni máa ń dùn yàn jù. Because èmi àwọn amọ tó wà ń bẹ́ẹ̀ ìmọ̀ nǹkan tó ṣe ti ẹ̀rí ilẹ̀ Yorùbá yẹn Ọlọ́ọ̀bá gbọ́ tí a bá tẹ́rí diwé bí àwọn tá à ń pè ní olórí nílẹ̀ Yorùbá yìí diwé bí ẹ ti ń ṣàdarí ilé wa lórí nílẹ̀ Yorùbá Ọlọ́ọ̀bá gbọ́ ìyẹn tí ó dá wa lálẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ni ìyẹn tí ó dá wa lálẹ́ gidigidi sílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Because èmi ò tẹ̀ tí rí ibi téèyàn tí máa pèrè ẹ̀ lò lórí ẹnìkan lásán tí ó sì máa mi gbogbo ilẹ̀ Yorùbá tí ó máa mi gbígì ní gbogbo àwọn èèyàn ó sì máa pariwo pé kí ní àfẹsẹ̀ kò sì ní gbọ́. Ojú ló pẹ́ sí ẹ máa tẹ̀síwájú. Ọ̀dà náà èmi sì ń sọ kankan jáde mo ti kọ́kọ́ sọ ní last program tí mo pè yín sí mo tún fẹ́ sọ kinní yìí ẹ dákun sáà sọ wípé àwọn tí Olúwo fẹ́ ọmọ ní ọ̀dọ̀ rẹ̀ ní Òkè Ọya tó fẹ́ Fúlàní ní ọ̀dọ̀ wọn
ìyàwó Fúlàní tó fẹ́ tá a sọ pé àwọn ní tírẹ̀tì gómìnà wa ní Ọ̀ṣun state ní wípé ọmọ ìdánwò pé kò gbọdọ̀ yọ o. Torí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀. Ó lè já ní tírẹ̀tì gómìnà. Ó lè já ní tírẹ̀tì rẹ̀ pé o gbọdọ̀ dẹ̀wò tó o bá dẹ̀wò ìwà àṣírí tiẹ̀ náà wà lọ́wọ́ wa á tó àṣírí tiẹ̀ náà jáde. Ṣé ẹ mọ̀ pé àwọn àṣírí kan wà nílẹ̀ Yorùbá àbá mi? Tèmi sì máa tẹnu mọ́ tó ṣe wípé nígbà tí ilẹ̀ Yorùbá tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀ tán tílù yẹn bá pín àwọn àṣírí gidi máa tú o. Bẹ́ẹ̀ni. Àwọn tó wà ní àárín wa yẹn jẹ́ ń ṣàdarí ilé wa lérí o tí wọ́n sọ ọmọ Yorùbá gan o. Tó ṣe pé gbogbo àwọn kinní yìí Ọlọ́run bá gbọ́ bàbá mi iná ní fa ìfàsẹ́yìn fún wa tí wọ́n fi tó ṣe wípé àwọn tó yẹ kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n sọ òdodo kí wọ́n ṣàdarí ilé wa lórí ìdí tí wọ́n fi lè sọ òdodo nù. Torí wípé tí wọ́n bá fi lè lọ sọ òdodo pé tọ̀ a fẹ́ lọ lóòótọ́ ni kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n máa tán láṣìírí jáde. Àwọn àṣírí kan wà gidigidi tí ń fa ìdíwọ́ táwọn tá à ń pè lò lórí kọ̀ọ̀kan yìí tí wọ́n fi fẹ́ máa sọ òdodo. Because àwọn ọmọ ọkọ lè rí ọmọ ọkọ Yorùbá tọrọ Yorùbá ní máa kálá tọrọ ìran rẹ̀ tí ò ní máa kálá. Ókè náà ṣé bá ti máa bá lọ rè. Rárá o. Àlè máa bá lọ báyìí náà. Ṣé ìgbà apariwo níbi tí lọrin a sì ń bá yí lọ báyìí ní ẹsẹ̀ yìí. So èmi ènìyàn tó ti fẹ́ dálẹ̀ níwò yẹn o. Ìtò sì ń ṣẹlẹ̀ níwò yẹn ìtírasì bí ìdánwò yìí ní ẹsẹ̀ yìí ó nídìí. A sì ń bọ̀ bẹ́ẹ̀. Wọ́n ràn ní gbogbo tí ń ṣe yẹn wọ́n ràn ní. A sì ń bọ̀ bẹ́ẹ̀ àti ìgbọ́ yìí tí bàbá wa oníbodè ilẹ̀ Yorùbá ààrẹ òkúta bàbá ọlọ́yà bàbá. A sì ń bọ̀ bẹ́ẹ̀ àìdébẹ̀ ni. Wọ́n ràn ní gbogbo tí ń ṣe yẹn ọmọ náà máa ṣe wọ́n ràn ní gbogbo tí ń ṣe yẹn ni. Bàbá wa kẹ́ sọ̀rọ̀ parí ní ìsìnkẹ́mi ò tó pè yín sórí ètò wọ́n ní wípé àwọn òkè ń sọ ọmọ wo ṣùgbọ́n ìlú Ìwó ọmọ wo náà níyì bẹ́ẹ̀mi ṣe wáyé ọmọ Ìlọrin ni mí ọ̀rọ̀ Ìlọrin ibi tí ń ká mi láadé wàláì ẹni tó jọmọ Ìlọrin gan ọ̀rọ̀ Ìlọrin ọ̀ká láàtó mi ọlọ́ọ̀bá ń gbọ́ níbi tí ń ká mi láadé. Èmi ò ìran ti tèmi lọ́jọ́ èmi lógún jù ìran ti tèmi lọ́jọ́ èmi lógún jù kí ni jẹ́sìn. Ìwà sọ wípé èdè táwọn kan sọ lẹ́nu wọ́n wá gbé wá wọ́n ní ẹ̀sẹ̀ ni èdè tí wọ́n sọ lẹ́nu wọ́n kọ sínú pépà wọ́n gbé lẹ́yìn lọ́wọ́ ní kẹ́ máa kà á. Ìjẹ́ ní sẹ́ẹ̀rí ẹ̀yìn rí aláwọ̀ funfun kan tí ó wá sọ pé tọ̀ òun ọmọ bá yan àṣà ti tòun jẹ́ o òun àmọ́ gbé àṣà lásàga. Àwọn aláwọ̀ funfun yìí gan ta ni wọ́n ń kọ́ wọ́n wá ń kọ́ Ifá lọ́dọ̀ wọ́n wá ń kọ́ àṣà wa kò sí bí wọ́n ti ṣe lé kọ́ tó tí wọ́n sì tún gbé lérí títí wọn. Bàbá mi ẹ jẹ́ ń sọ nǹkan kan. Wọ́n wá ń kọ́ Ifá bọ̀ mo lè sọ kinní kan fún yín if care is not taken tí ọ̀pọ̀ bọ wa tá a bá tètè yára ká gbọ́bọ̀ gbọ̀gbẹ́ ká fi ru ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu wọ́n lọ tún gbogbo kinní yẹn yí padà wọ́n tún wá sọ di nǹkan ńláńlá mọ́ wa lọ́wọ́ pé ká wá máa kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ lọ́dọ̀ àwọn ẹ lọ má kọ̀rọ̀ mi. Wọ́n tún wá sọ́dọ̀ owó mọ́ wa lọ. A tún wá jẹ́ tí wọ́n tún fi wá máa kó tí wọ́n tún fi kó wa lẹ́rù ègé tí wọ́n tún fi wá máa kó wa ní nǹkan àlùmọ́ọ́nì. Ẹ dákun ṣé bá ti máa bá ilẹ̀ Yorùbá lọ nù? Débi ilẹ̀ Yorùbá ṣe rí ìgbà kan nù.
ẹ tún jẹ́ ẹ jẹ́ ń tún sáré sọ nǹkan kan ká tibì kan tún kíyèsí nǹkan kan. Kí ni orúkọ ìlú yìí tó wà ní Ọ̀ṣun state níbi tí wọ́n ní wọ́n máa ń bíbejì gan pé kò ságbo ilé tẹ́ bá dé tẹ̀ ní bàbèjì bẹ́ẹ̀. Igbóọrà. Now lóòótọ́ gbogbo àgbáyé ti mọ̀ gbogbo àgbáyé ti gbà bẹ́ẹ̀ pé ìlú kan o lágbàáyé o ibẹ̀ ni wọ́n ti ń bíbejì jù. Kí lẹ rò pé ó mú àwọn ọmọ òyìnbó tán ṣe wá bẹ́ẹ̀ tán láwọn wá sílùú yẹn àwọn wá ṣàbẹ̀wò wọ́n wá bójú wolẹ̀ ní wọ́n wá béèrè pé kí ni àṣírí tó wà lẹ́yìn ẹ̀. Ẹ rò pé bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ wa tó pèfẹ́ wa tán ní ni wọ́n bá wá ní àwọn wá ṣe àbẹ̀wò wọ́n sì wá ṣe àyẹ̀wò pé tán bá dẹ̀ ti rí díẹ̀ tán bá rí ọgbọ́n ẹ̀ mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ òyìnbó sọ di abẹ́rẹ́ tí wọ́n mọ tà tí wọ́n mọ fún gbogbo ayé tí wọ́n sì mọ gba owó lórí ẹ̀. Bẹ́ẹ̀ni wọ́n sọ dabẹ́rẹ́ o wọ́n sọ di tí wọ́n á máa fún gbogbo ẹ̀. Ẹ dákun èmi tẹ́ fẹ́ sọ kankan fún gbogbo ọmọ Yorùbá pátápátá tó sì ṣe wípé ìta fi ṣe prógámù nínú gbogbo pílátífọ́ọ̀mù ni bàbá mi. Ṣé ẹ rí wípé wọ́n kó oògùn wá fún wa láti ìlú òyìnbó. Ẹ jẹ́ ká tètè fi àánú ẹ̀sẹ̀ fún sí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwa náà fẹ́ ògùn wọn mọ́. Àwa náà láwọn oníṣẹ̀ṣe wa jẹ́ ń ṣe ògùn fún wa tá à ń lò láyé àtijọ́. Tó lè ṣe wípé tí nǹkan kan bá ń dàyàn láàmú nínú àgọ́ ara, à ń lò ó ṣiṣẹ́ fún wa. Èmi ọmọ nǹkan tí ń dóògùn òyìnbó. Nígbà tẹ́mi wà ní ìgbà tí mo dé lóyìnbó náà ni là ń lóògùn là ń gba abẹ́rẹ́. Èmi gba abẹ́rẹ́ gba mo wà léwu lóògùn lọ síta kankan tèmi. Kí ló wá dé? Sókè náà kí ló má wá táwa náà máa ṣe ògùn títí wa káwa náà máa import ẹ̀wà báwọn aláwọ̀ funfun. Àwa la jẹ̀bi ń bì yẹn. Ṣèbí China ń ṣe títí wọn. China ń ṣe tiwọn náà wọ́n dẹ̀ ń gbà lọ́wọ́ wọn. India ń ṣe tiwọn wọ́n ń gbà lọ́wọ́ wọn. Àwa la jẹ̀bi ń bì yẹn. Ẹ̀bi wa ni. Àníkíní yìí a fẹ́ wá owó rẹ̀ bọlẹ̀ nílẹ̀ Yorùbá àwa náà fẹ́ mọ́. Ẹni tó bá má wọn tí wọ́n bá fi lè kó oògùn wá sọ́dọ̀ wa wípé ká máa rà àwọn náà lẹ́tọ̀ọ́ láti máa ra nǹkan títí wa náà. Èyí tí ó mọ̀ wá náà nìyí lọ́dọ̀ wọn nù. Wọ́n máa sọ pé nǹkan títí wa ò dáa bọ̀ títí wọn dáa. Wọ́n sì wá kó nǹkan àlùmọ́ọ́nì wa wọ́n sì wá kó àwọn àṣírí wa àwọn nǹkan agbára wa. Wọ́n sì máa sọ pé àwọn nǹkan lílo wa wọ́n sì máa sọ pé kódà pé tàwọn lọ dáa jù àbẹ́ẹ̀ rí nǹkan. Wọ́n ní béèyàn bá rẹ́sẹ̀ wèrè bí ò bá bù ú ṣé téèyàn gidi ló fẹ́ bù ni. Àníṣe ìwọ̀nba lèèyàn máa ń gbọ́ olórí tí ọba níwúlò kankan tí ń ṣe fáráàlú ọ̀yẹ́ káràlú ọmọ gbọ́rọ̀ sí so lórí yẹn lẹ́nu mọ́. Ó tẹ̀ náà táìmù gbà kan ẹ̀yin tẹ́ ń pera yín lólórí tẹ́ ẹ̀ sì mọ̀ pé àwa náà ní àwọn oníṣẹ̀ṣe tí ń ṣe oògùn tó dájú dáadáa tó ṣe pé táwa náà bá lò yóò máa ṣiṣẹ́ fún wa. Kí ló dé tẹ́ ẹ̀ gbé wọn lárugẹ tẹ́ ẹ̀ kó wọn jọ tẹ́ ẹ̀ gbé wọn lárugẹ. Brọ́dà mi. Ẹ wá máa sọ pé àfi káká máa lo oògùn jẹ tí wọ́n bá kó wá láti òkè òkun nígbà tó ṣe wípé ẹ̀yin lẹ́yìn fi ń ṣe bísínẹ́sì láàrin ara yín ẹ̀yin náà lẹ wádìí rẹ̀. Àwọn ọ̀nà tẹ́ mọ̀ gbà kówó jẹ náà nù. Àwọn oògùn tó wípé táwọn aráàlú bá lò gan yóò tó máa fàjàmbá sí lágọ̀ọ́ ara. Bẹ́ẹ̀ni, brọ́dà mi, ẹ jẹ́ n tún pe àkíyèsí yín sí kinní kan níbi ọ̀rọ̀ tó lóògùn àti nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ẹ lọ wádìí dáadáa, ẹ jájọ mọ́ fimú fínlẹ̀. Irú ikú wo ló pa ọkọ olóyún? Ẹ rí i pé àwọn wèrè yìí náà lẹ́ẹ̀ bá ń jẹ. Àwọn náà ni. Ẹ rí i pé àwọn náà lẹ́ẹ̀ máa bá ń jẹ nítorí pé kí ni? Ibi tí àwọn kan ń gbà jẹ tán ń gbà mu nìyẹn pé káwọn èèyàn máa wà nínú wàhálà lélẹ̀ tí ọkọ olóyún tó ti rí ìdí ọgbọ́n pé ohun tó lè ṣe ìtúsílẹ̀ fún wọn rèé. Nígbà tí wọ́n bá wá rí bí wọ́n ṣe ṣe kí ni wọ́n ṣe wọ́n ní tá bá yanjú ẹ̀ kúrò ńlẹ̀. Wọn ní rẹ́ lórí tó tún ó ń ṣàpẹẹrẹ nǹkan kan fún gbogbo wa. Ṣé róòsà tí èèyàn bá ń ṣe wọ́n ní tí a bá fi hàn ọmọ ẹni irú òòsà bẹ́ẹ̀ àmọ́ yóò parun o. Àwọn èèyàn dẹ́ mọ̀ wọ́n mọ ọgbọ́n yẹn.
wọ́n ti lo ọgbọ́n yẹn fún wa tipẹ́tipẹ́. Gbogbo ohun tí àwọn bàbá wa mọ̀ tí wọ́n ń ṣe, wọ́n fọgbọ́n sí ojú wa kúrò ńbẹ̀, wọ́n lé wa kúrò ńbẹ̀ nítorí pé kó lè parun. Àwọn wá bọ́ síbẹ̀, wọ́n kọ, wọ́n mọ̀, wọ́n wá mú pamọ́, wọ́n fẹ́ máa fi ni wá lára. Ó máa ń pàkíyèsí gbogbo wa sí. Ẹ tẹ̀síwájú. Màá fún yín ní ìṣẹ́jú méjì sí ká tó tẹ̀síwájú. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá pátápátá ní gbogbo orígun mẹ́rin ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn oníṣẹ̀ṣe olóòótọ́ ni o, kì í sáwọn oníṣẹ̀ṣe olórí ibú o, kì í sáwọn oníṣẹ̀ṣe alábọ̀dé o. Tí wọ́n bá mewé tí wọ́n megbò dáadáa, kí wọ́n dákan, kí wọ́n fi ìfẹ́ bára wọn lò pọ̀. Kí wọ́n jẹ́ káwa náà máa pòdúsì oògùn ìbílẹ̀ titiwa náà nílẹ̀ Yorùbá. Ẹni tí àìsàn káìsàn tí bá ń bá jà nínú àgọ́ ara, táwa náà fi lè máa lò fún tí ò ní sí wípé wọ́n ń gbé lọ bí kankan mọ́, wọ́n ń gbé lọ lóyìnbó kankan mọ́, ọ́ tàbí pé wọ́n oògùn òyìnbó iná ni wọ́n lò fún, tàbí wọ́n tẹ̀sẹ̀ ọ̀dà oògùn kan wá láti ìlú òyìnbó ni. So kí wọ́n dákun, kí wọ́n jẹ́ káwa náà fọwọ́sowọ́pọ̀, káwa náà máa ṣe gbogbo àwọn kìnìún yẹn nílẹ̀ Yorùbá, káwa náà máa lò láàrin ara wa. Kọ́kàn máa jẹ́ wípé àwọn òyìnbó nìkan náà lákàgbọ̀n kẹ́lẹ̀ tí wọ́n kàn máa bá wa kóògùn wa. Àwọn oògùn tá a máa lò tó ṣe wípé ọkàn bá yé èèyàn jẹ́ ni táàsì ni mọ̀. So èmi ò ní kankan tẹ́mi ọ̀ sọ jù báyẹn lọ. Àti nípa ọ̀rọ̀ olórí púpọ̀ eléyìí tí ń pè rẹ̀ ní ọba ọ̀fọ̀, ọba àdánù, ọba ìbànújẹ́, ọba lélẹ́ò. Ìjẹ́ òótọ́ ni sọ́ba gidi nù. Ẹ lè rí ọba gidi kọ́ mọ wù àpàlàpàlà bá wọn. Ọba ọ̀fọ̀ ni ọba eléwọ̀n sọba. Eléwọ̀n kì í sọba. Ọdún ọba ń gbọ́. Sẹ́ni tó kọ́ rẹ ti bàjẹ́ tó kọ́ rẹ ti bàjẹ́ bí. Tó ṣe pé ọlọ́ọ̀lù kan wọ́n máa dìpọ̀tì ẹ̀, yóò tún wọ̀lú mi wọ́n dìpọ̀tì ẹ̀, tó kọ́ rẹ ti bàjẹ́ káàkiri gbogbo ibi tó lóun gbé nílùú òyìnbó káàkiri, tó gbẹ ti bàjẹ́. Tírú èèyàn bá yẹn, ẹni tí ò ní sẹ́ kankan tí ń ṣe nílùú òyìnbó, tí ò ní rẹ́kọ̀dì gidi kankan tó ti lé kalẹ̀ sílé, tí ò kọ́ yàrá kan báyìí lásán fún gbogbo ayé rẹ̀ tó lóun nílùú òyìnbó, yàrá kan báyìí kò ní. Tírú èèyàn bá yẹn, iná lẹ́wà mú tẹ́ wá fi jọba. Ẹni tí ń mú gbó kiri nílùú òyìnbó tó tútù ti kọ̀ndẹ́mù gbogbo ọpọlọ rẹ̀ tí ń gbáṣẹ́wó sùn kiri, tó ṣe pé abẹ́ obìnrin ní wọ̀ sí káàkiri nílùú òyìnbó tí ń jẹ́lẹ̀ fi jọba. The chief gigolo of Africa. Iná lẹ́wà rò wípé bóyá tírú èèyàn báyẹn sọ ni ó múlù lọ síwájú. The chief gigolo of Africa. Níbo lẹ fẹ́ kọ́kọ́ lọ rí ọwọ́? Ẹni tọ́kọ́ rẹ ti yí sẹ́yìn. Irú àwọn èèyàn báyẹn, irú àwọn wèrè yẹn, irú wọn ni a máa ń sponsor àwọn olè náà, ni a máa ń sponsor àwọn apààyàn, irú àwọn èèyàn. Tírú èèyàn báyẹn lẹ fi jẹ ọba ìlú. Ẹni tí Fámú gangan fi jọba. Àtàmọ̀yé èèyàn tí Ifámú yẹn ní London, ẹni yẹn ẹ̀jẹ̀ kó jọba. Ó mú yẹn ní ìlú níwò ń bẹ yẹn náà ẹ̀jẹ̀ kí yẹn náà jọba. Ẹni tí ò lọ bì kankan pàápàá tó ṣe pé inú owó yẹn náà ló ń wá oko lòun dá. Ifámú ẹ̀ fi jọba. Kí ni táwọn olóṣèlú yìí níbo ni ẹ fẹ́ balẹ̀ níbo ni ẹ fẹ́ bá wa dé ilẹ̀ Yorùbá gan-an? Kí ló dé gan-an? Gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú tí wọ́n pè ní Nàìjíríà yẹn, àwọn olóṣèlú yẹn gangan àwọn ló yẹ ká kọ́kọ́ bá wí, àwọn gangan ní ọba ìlú yẹn jẹ́. Ìlú yẹn ti bàjẹ́ tán, ọ̀sẹ̀ ní ẹ̀ka tó lè rí ìlú yẹn tó ṣe mọ́. Irú àbá Tinubu nísìnyìí, ọkàn dára wọn láàmú lásán ni. Asán bá ń sá ni gbogbo ẹ̀ máa já sí. Ọlọ́ọ̀ bá ń gbọ́.
aṣọ báńsá ni iná lọ máa já sí wọ́n kàn dára wọn láàmú ni wọ́n kàn sowó báṣubàṣu lásán ni Nàìjíríà ti bàjẹ́ ó ti bàjẹ́ òun kálukú wọ́n kàn tanra wọn ni. Ó dáná ìwò ní ìsinyìí débi ẹ wo ìlú wo ni nílẹ̀ Haúsá ìlú wo ni àwọn nílẹ̀ Haúsá làwọn aráàlú ní lọ yabọ̀ àwọn tẹ́rọ́rìsì nínú igbó tí wọ́n lá tẹ́rọ́rìsì láre ní táwọn sọ́jà ò lè ṣe o táwọn ọlọ́pàá ò lè ṣe ó ké náà sẹ́kùn tí wàá fojú mú hàn báyìí púpọ̀ wọ àwọn ìjọba yìí lọ́wọ́ àbẹ̀ púpọ̀ àwọn sọ́jà gan náà mọ̀ sí. èyí tó mọ àwọn aráàlú tí wọn ò ní kan kí wọn lágbára kankan o wọ́n lé wọn lápáré ẹ wo iye tí ẹ pa láàrin wọn. ìdí tá a fi ń pariwo nù wípé ẹ ti wá máa sọ wípé agbára yín ẹ̀yin tẹ́ ẹ jẹ́jọba tó ṣe wípé gbogbo nǹkan tẹ́ ń kó wọlé tẹ́ parọ́ pé ẹ gbà lọ́wọ́ àwọn kan ni wọ́n kó bọ̀ láti ibì kan ẹ̀yin lẹ ti ń kó àwọn ọ̀bọ̀n yẹn wọlé. ẹ̀yin ara yín náà lè kó àwọn ọ̀bọ̀n yẹn wọlé ẹ wà máa parọ́ wípé ẹ gbà àwọn kọ́sọ̀mù náà àmọ́ báyìí wọ́n á máa parọ́ pé ẹ gbà bọ̀ yẹn lọ́wọ́ àwọn kan ni wọ́n fẹ́ kó wọlé kìnnìkan tó yẹ pé ẹ̀yin ara yín náà lẹ kó bọ̀ yẹn wọlé. àbí. ẹ̀yin àmì tẹ́ ń pera yín lólógun ẹ̀yin ọlọ́pàá ìtagbára yín ọ̀ka làwọn tẹ́wọ́rìsì tagbára yín ọ̀ka iná làwọn aráàlú lásán tí wọn ò ní kankan yẹn lé wọn láré wọn yẹn pa wọn pakúpa yẹn o. ìdí nìyẹn táwa sì fi ń pariwo fún yín nílẹ̀ Yorùbá ẹ fi àwọn ọmọ Yorùbá lẹ̀ tẹ́ ẹ bá lè dáàbòbò wa ẹ já dáàbòbò ra wa ẹ lẹ́tọ̀ọ́ láti sọ wípé kẹ́ni ẹ̀kọ́ mọ́ nílé Fúlàní o kẹ́ni ẹ̀kọ́ jẹ́ kó wà láti alọ́run nílẹ̀ Yorùbá ni. àmọ́ àwọn tẹ́ ń dà wá láàmú náà. ó sọ fún àwa nìyẹn. ọ̀nà àwa náà gbà ní àwa náà gbègbè sẹ́ láàrin ara wa ní gbogbo ilẹ̀ Yorùbá ni. nígbà táwa náà bá ń lé wọn nígbà táwọn ti ilẹ̀ Haúsá tí wọ́n lé wọn ní èsì tí wọ́n dojú kọ wọn tẹ́ ẹ rí gómìnà kankan àmì kankan kọ́ lọ tako wọn. ok kí ló bọ́ fi sórí tí náà kí ò fi sórí. bàbá mi ẹ ṣe ní láǹfààní kan nítorí àkókò yóò wù mí lọ́la tá a bá wà lórí ètò pẹ̀lú ìyáàfin Fúnkẹ́ Ìyálájé kẹ́ pè wọlé síbẹ̀ ká tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí. ok sir. ṣé ohun tí ó ṣeé ṣe ni ṣé lè bá wa pè wọlé lọ́la. máa gbìyànjú. ọlọ́run àfọyín lókun Elédùmarè á dá gbogbo wa sí. ìyáàfin Fúnkẹ́ Ìyálájé wọ́n ṣètò lọ́la níbi aago 9 ilẹ̀ Yorùbá làwọn máa ń ṣètò so ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi lórí ẹ ti mẹ́nu bà bí kan ẹ rí i pé mo ti gbé fọ́nrán kan sójú ìwòran mo fẹ́ jẹ́ kí gbogbo wa tẹ́tí sí nǹkan tí bàbá wa yìí sọ kẹ wá gbé yẹ̀wò sí ọ̀rọ̀ tí bàbá wa tán pè wọlé ìtàn sọ nípa ààrẹ Tinubu ẹ ṣé bàbá mi a máa rí yín bá agara ẹdúnṣe Ọlọ́run agara ò ní dá yín lágbára Ọlọ́run láṣẹ Yorùbá mo kí ó gba ọmọ Yorùbá kájọ fọwọ́sowọ́pọ̀ ni o ẹ̀sìn tí èsì títí wa kí wọ́n mọ̀ sọ ọ̀sẹ́ni tí wọ́n bí dájọ́ wọn pé ká fi tipátipá sí kí lọ́kàn wa kan ẹ̀sìn Lárúbáwá òfò kan. ẹ lọ́sà. ẹ ṣé bàbá mi màá pè yín lẹ́yìn ètò alọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín lẹ́yìn ètò ẹ ṣeun bàbá mi ẹ ṣeun. bàbá wa ń gbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì ẹja sáré jọ wo fọ́nrán yìí ẹgbọ́n tí kinní kan wà lọ́rọ̀ mi mo ti kúrò lórí pé ká máa ní ẹnìkan ríran nǹkan kan ká máa mú wá ṣùgbọ́n ẹ jẹ́ ká tún jọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ wọ́n tó ṣe ètò ìdìbò kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wọlé ni bàbá yìí ti sọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká jọ gbọ́. tí Ọlọ́run sọ fún àwa nìyẹn. And that's what God is telling our Father in the Lord. tẹ́ bá tẹ̀ka. If you decide to vote. tí Tinubu bá ti wọlé. If Tinubu wins. gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. All of you are going into John. Olúwa ló sọ bẹ́ẹ̀. That is God has spoken.
bí mo ṣe ń sọ yìí náà ni kẹ́ ṣe jù live Just let it go live. Let it go live as spoken. bí mo ṣe ń sọ yìí. Just the way I've said it. yẹn ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń Let me sọ. say it in English so that they will sọ understand. Yorùbá ẹ̀ kí mo sọ Yorùbá ẹ̀. Okay, sir. If Nigerians vote for APC, orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú Nigeria will APC. sink. Kódà Nàìjíríà yóò wọ inú ìrà. In poverty, A ó and bẹ̀rẹ̀ sí the ní wẹ̀ economy nínú òṣì. will be in shambles. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i. If the government of APC continues, Tí ìjọba APC bá tẹ̀síwájú. Nigeria will suffer extraordinary. Kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po I'm not in ìlọ́po. support of anybody. Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni As a lẹ́yìn. matter of fact, I don't vote, Kódà mi ò tiẹ̀ ń dìbò. and I will never vote. Kódà mi ò tí gbà kan ní dìbò. I am telling you that Mo ń sọ fún un pé we have never seen Archie before. a ò tiẹ̀ tí ì ní ìnira tó. Then this is when we now experience more Archie. Kódà aṣẹ̀wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni. We will be sick, the economy will be sick. Kódà àṣàrẹ̀ ọjọ́ ajé wa náà yóò ṣòjòjò. I'm not saying anybody should like. ṣé ọ̀rọ̀ bàbá yẹn sójọ́ àbí òjọ́ mi ò mọ bàbá yẹn rí o kì í ṣe pé bóyá mo wá promote anybody and if you know me well ẹ mọ̀ pé èmi ò ń ọ̀rọ̀ ẹnìkan ti rí Nothing we don't know about but Oluwo. mo máa ń yẹra fún mo máa ń jìnnà sí nítorí pé kí ni oníkángun àkó arápá ló kángun sọ̀rùn jù bí bàbá yẹn ṣe sọ bẹ́ẹ̀mi gan ṣe wà mi ò support any political party mi ò ní interest inú anybody ohun tí mo ní interest inú ẹ̀ ni ilẹ̀ olómìnira títí Yorùbá nítorí pé àwa ti mọ̀ wọ́n ti sọ fún wa that is the only solution tó máa mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá tó máa mú ìlọsíwájú wá fún ọmọ Yorùbá torí pé ní ara àwọn ọ̀tá tí Fúlàní ti gbé sí wa lẹ́gbẹ̀ẹ́ tán ti tò tì wá inú ibi tí solution sí problem yẹn ó ti wáyé nìyẹn and until we solve that problem ẹ má jẹ́ àtanra wa ẹ lọ gbàgbé bó ṣe jẹ́ if we don't solve that problem kò sí solution o òun ni ó ṣe tún ká wa lára pé a tún fẹ́ lajú lẹ̀ káwọn wèrè akídanidání wọ̀nyí kan tún dá wa láàmì ilẹ̀ nílùú míì nílẹ̀ Yorùbá àdẹ̀dákẹ́ àtàwọ̀ gbéra bó bá jẹ́ pé gbogbo wa a máa kóra wa sọ́kọ̀ a máa lọ pariwo lé Adémọ́lá Jackson Adélékè Isiaka lórí ni ẹ jẹ́ kóra wa jọ ká lọ pariwo lé lórí gbogbo ohun tó bá gbà ní kẹjẹ ká fún bó ṣe jẹ́ nìyẹn kò sí kinní kankan. Àràbà TV ojú wa tó lé ojú wa tó kó.